Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà. So the government of Nigeria, Don't forget God. ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé Ọlọ́run. Ẹ̀yin kẹ́ ẹ ní ara yín o. You are not the owner of your life. Ọlọ́run rán yín wá sí ayé for a purpose. God has sent you here for a purpose. Ọlọ́run fi ọ́ sí orí ìjọba nítorí ìdí kan. God has placed you in that position for a reason like this. Ẹ má gbé èèyàn tàbí òrìṣà lékè Ọlọ́run àwọn ọ̀run. Do not exalt idol or human above our God. Ẹ má gbé ìjọba èèyàn àti ìjọba òòṣà lékè Olúwa àwọn ọmọ ogun. Do not exalt the kingdom of idols above the kingdom of God. Any day, anytime, Ní ìgbàkígbà, God remain God. Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́. Any day, anytime, Ní gbogbo ìgbà God still remain God. Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́. Nígbà tí ènìyàn ó sì máa jẹ́ ènìyàn tí ó sì padà sí ìsàlẹ̀ ẹlẹ̀. When man will be man and will go down below the land. Tí òrìṣà ò sì ní lẹ́nu dépò pé yóò sọ̀rọ̀. Where idols will not have mouth, talk less of talk.